Many feared death as multiple cars crash on Kara Bridge. mọ́tò tó jẹ́ mọ́tò èwo tó ti sísàlẹ̀ ó rògbò lè sísàlẹ̀. This just happened in Vega now, Kara Bridge. I'm currently at Vega and it is a multiple accident. It involves a lot of accidents. This is so sad. Thank you. mọ́tò tó jẹ́ mọ́tò èwo tó ti sísàlẹ̀ ó rògbò lè sísàlẹ̀.